有些意外的理由，走路就多多。说大一下，上班给老些意外的理由，走路就多多。说大一弄下，说大一下，阿比过当。Go down, everything quick. Give me low day, you want a lie, yeah. Throw low to go go. You low day down. But no, give me low day, you want a lie, yeah. Throw low to go go. Go yell at now, but to die, you want to low to go. Harry, to feed that sick. Alone, look, power more. Abi be beko. Now, when you can see alone, she lure, oh my, did they do? Wa wa sare lo siwaju eyan mokanla eyo kan duro fun osu kokan lati January disin wa lo ki hallelujah nla mokanla ni waju eyan mokanla oya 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 now owo to fi ki hallelujah yen eyi to ba di owo otun be no soke owo otun be so ni yen now lo wo eyan marun mi kan lo fi owo yen gba won so pe awe ba mi loke oya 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 yeah. Láàrin ọgbọ̀n ṣẹ́jú mo ti ń lo bí ìṣẹ́jú márùn-ún àbí oyinbo bí 25 minutes. All right. Bá ṣe lórí bèrè lọ́wọ́ ẹni tó dúró tiẹ̀ gangan pé ṣó wá pariwo pariwo ṣó dá ẹ lóhùn pé òun wá now tó bá dá ẹ lóhùn pé òun wá bèrè lọ́wọ́ ẹ pé ṣó wà ọ̀tọ̀ ni kéèyàn wà ọ̀tọ̀ ni kéèyàn wà ẹlòmíì kan lè dúró síbi kọ́kàn ẹ má sì ń bí bèrè pé ṣó wà tó bá wá dá ẹ lóhùn pé òun wà ìwọ wá wojú ẹ farabalẹ̀ orin ọpẹ́ yìí ni gbogbo èèyàn máa kọ àtọkùnrin ọlọ́run máa tóbi o àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà wá make sure pé ohun ti ẹ bo tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ mọ́lẹ̀ torí tí ohun ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ bá bo tiẹ̀ mọ́lẹ̀ ó ń sọ pé kí wọ́n ní sùúrù di January nìyẹn o so ìwọ má gbà láàyè rárá now wá gbé ohun yìí sókè àtọkùnrin àtobìnrin ẹni gbogbo ayé gbèjẹ ṣùgbọ́n àdẹ ẹ ò lọ fún àgbẹ̀ ẹ. ṣé ń dìde sókè yẹn máa gbọ́ gbé ọwọ́ méjèèjì sókè èèyàn tó dúró tiẹ̀ ni kò kọjú sí ìwọ tọ́lọ́run wa ṣe lóore wá pariwo gan wá ní. Èmi balẹ̀ bẹ̀rù láwọn fòye. Yeah.
Oluwarun o igba yi ni momo pe wo lo ba itedo CMCM yi tu mi lara mo bo lowo esu mo bo lowo ese agbara otapin imo esu ti dasan olorun adebi si olufowo agbara gba mi mo yege o eyan melo lo yege je ran we lo keje ri to ba yege wa ma gbono eyi te yege ma gbono no ka kon soke wa koju seni te jo duro pariwo soke ko bere lowo eni e so pe eni ajo sha no da won ti ku won ti lo eni ajo so yo o le dola ta eni ajo sha no da so gbo eni ajo sha no da won ti ku sokale gbogbo araye nke jini jini everybody olori lori e lo won pada bi mi pe kilode mo fun won le si po ma lase pase mo fun won le si po ma lase pase taye mo fun won le si po ma lase pase omo bona jini mi o ota lona para mo fun mi bi mo ba lona kire wa kibiri mi sa karun ri mi ko wole lo ewu ona para mo fun mi e gbona mo se oloba olorun agbaye oba le wi lese oba le se le wi oba dagba ma paroye eru jejele ti oku ekun oko farao jehova adonai ni oruko re oba to ba daye ma jaya lolo opa mu pa mu oju arun se pa mu oba to lagbara loju eni to lagbara loju ara won to ba se ta lo to bi o bo se ta lo to bi o le re agiri sore asore ma ku si bi kon ni tito bi ma ni oruko re oba dani ma gbagbe wa won akoko inu igbo won lawon le dade o ya ni lenu awon opolo na won le sire ke awure pe o wele yi je egbo ta lo je fodo akoko guyo ta lo je sile ke opolo somo re lorun abi ta lo lagbara akole yi olorun mi oba to pase fun ina ti lo fi jo o pase fun bi omi oku pe ko pa roro tito bi ma ni oruko re oba dani ma gbagbe ìbá ọlọ́run yẹn lẹ́ẹ̀ma jẹ́ àpọ́jú àtọ́bàjá yóò bá lápá gábígábí ògígí kí máa láyọ̀ bẹ́ẹ̀rù jẹjẹ onígígí àkìtọ́ olórúkọ tí ò ní pẹ́ kún àfọmígẹ ní ìṣíwájú àtẹni ìkẹyìn ọba tí ó mọ bẹ̀rẹ̀ tó sì tún mọ gbogbogbò ọba tí ò gbá ní ti ọba tí ò lá ní ti ọba tí ò ṣe ní ti ọba tí ò wó ní ti ọba tí ò pa ní ti ọba tí ò kẹ́ ní ti ọba tí ò kẹ́ ní ti ọba tí ò yẹ ní ti ọba tí ò ló ní ti ọba tí ò fẹ́ ní ti ọba tí ò fún ní ti ọba tí ò ló ní ti ọba tápá yé ó lè ta èmi ò rọ físà tó lè mọ lọ́wọ́ ọba ọba tó gbẹnu afẹ́fẹ́ pitú yumuyumu ọba tó dára bí ìjọjọrọ kúrò ògúnlórogún bẹ́ẹ̀ ni olóòbá kan adọ́gbadẹ́lẹ̀ máa kú síbi kan ni òrùlé tí ìbàjá mọ́lẹ̀ òbẹ́ni kọjá tó gbọ́ra lé lójú ọba tí fẹ̀tọ́ ṣètò gbogbo abánimúlẹ̀ máma dání ọba tó ń so gbogbo nínú gbogbo fẹ́ni gbogbo níbi gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò wà wí má yẹ wá ṣètò mara yóò lè ṣe kábíọ́ sí ọba àwọn ọba ẹgbọ́nà mẹ́lòrún yíwo ló sọ́pọ́ lọ́rùn sí o bàbá ń bẹ ọ̀rọ̀ kẹ̀kẹ́ ọ̀la ọ̀fàlàlà ọ̀rọ̀ àṣeyọ́wù lọ́ba tó ń gbẹ́bí gíga ọ̀gbanigbanigbanigbani máa ń gbẹ́rù ẹni gbogbo ìjàgbẹ́nigbẹ́ ni gbogbo gbára lélẹ́dùá òsì ọ̀dẹ́bìrẹ́ ní bámú ní bàbá olórúkọ lálẹ́ èso agbára ni ẹni bá wọ pẹ̀lú agbágbẹ́rù ẹ̀ dórí ọba tó ń pa bá ṣàbàṣàlà yọ kóńdó ọba tó gbẹ ẹlẹ́wọ̀n dórí ìtẹ́ kábíọ́sì ọba àwọn ọba ibà yẹ olórí ogun ìbáyé olórí ogun ìbáyé olórí ogun gbanigbani tó ń gbẹbi tó ga àgbàlagbà nínú àwọn ọmọ aláìka ọba tó ń ṣogo atọ́fara ti bí òkè ìbádọ́wọ̀rẹ́ ọba tó rán mi níṣẹ́ gbanigbani múnimúni ọba tó gbẹnu sálú òde ọrún òkèlè gbangba tí oṣù ajé ò lè gbé mi ọba tó borí ọjọ́ ọba tó rán ikú níṣẹ́ tí kú ayé ò lè pa ìbádọ́wọ̀rẹ́ o atọ́fara ti bí òkè mójú bàrẹ́ bàbá òkìkí mi lẹ
akoda aseda aye olori orun o lagbara lori ogbogbo to ti da o da yodo gbogbo nipase ase o donu we dale pelu eyin aye o pase fojo ojo yo mo le roro imole asan lo fojo ojo mure waye imole oru lo supa pe lawon irawo gbogbo irawo se to yen ko to go supa ka bi yesi re gbo wa megeji soke so pe tori na le se je oluwa olorun si fcl o kori gan tori na le se je oluwa ele se ele wi dari o ele se ele wi olori ogun ele wi ele se jesuwa tori na le se je Igwe Oba la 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 Oba la Oh e ma wo enikan ti Olorun fe ya lenu lona oto Ohun eni yen ma lo soke gan ninu orin Oba la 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 e gbo ki lo se o Ogbe ogo kari ogo Olorun si FCA Alade ogo bawole Ekpe soke ki lo se o Ogbe ogo ari ogo Alade ura Alade ogo bawole Adi Olorun ba lohun o se mo Ninu aye da wahala ni Olorun ma yo Olorun mi Mada wala si mi lagbada Ojo t'Olorun ba lohun o se mo sa Ninu aye da bilisi mi Olorun ma yo Olorun mi Mada wala si mi lagbada Oluwa ka to se ri ase ba f'Olorun ade atun gori itajobo dide ta de iba f'Olorun iba fa to bi ju Olorun ase da aye Ajuba re o ase Olorun baba o ase Olorun ba Jehovah to ra wa da se je se ti o ran wa la wa lo je iwo ladun to be ninu ori wa bi o si oki ni ko le se ilo le to ri o le ko agogo odun se ke uta iwo ni kon lo je mi ni oye ta lo le ba o joru ko ko si afi wo Olorun nikan akoda se da aye o si afi wo Olorun nikan tori afemi afemi lo ba agogo se to ite awon kan pera won ni nkan pataki awon da wa won ri won mo orin emi ti so te ni kan le da ya de ero ya ero wa wo to ba jo bi ro egba owe kan so pe baba ko ku oba ko je asipa owe ni ise olorun ma to bi je ro eda lo isoju aye da suki la se fi ma si dojo ba loju re ko deyin bi o ko deyin bi o ta ba fi bi ati dara won gogo ta lo ma mu ni ko so ngohun ibi ta gbagbe duro lomode nbo wa ba ase olorun mama ni Eda ko le yi pada Olorun awa lo da wa o Taye geyin ta de godu ta jode Akoda Olorun la wa nile orin E wa wo Ero wa wo la jango Osu barere o Osu barere o Oba ta ori Ari se owe o Oshu barere Dage Mami Me mo yaju fun mi alaro ka so se o mo fo fun egba o Nari Me mo yaju fun mi orogun yeye so se o mo fo fun egba o Igwe mo fo sa egba o Omode ilo ko bo Agba ilo ko bo Boya ma lo ma bo me mo Uye mi o ba mi o eh ohun iri ese eleni ni ma deyin pepe o ase oko ibo fi ninu se wa oro inu re o leleri wo ibare aye ni sota orun mo ti ba jesu lo o mo ti ba iri ajo mama ba ajo mo ti ba iri ajo esi o jesu ni dadi mo dele onifa onifa tan mi je onisegun pe gbogbo eran se na fi se be je awon alawo gbaso funfun won fi daso ibora jesu fe jera mi pada tan ni mo do mi nira oku ana ti da laye omi lo fi se wo san ala se danu deyin leyin bi mo ti ba jesu lo o mo ti ba ri ajo ola o mama ba ajo
Ase bayi lodun to oyin ado oyin ado ase bayi lodun to oyin ado be oyin Olorun Adebi si oruko Jesu oyin ado oyin ado Olorun si ase bayi lodun to oyin ado oyin ado Boni bayi lodun to Ese mi ti koko bata Emi oniya o O ti ya Emi oniya o Jesu mi o Emi oniya o baba Emi oniya o Jesu mi o Emi oniya o baba Tori enu mi ti koko ele Ara mi ti koko aso Ese mi ti koko bata Emi oniya o baba Ba mi olowo gbogbo mo dupe Ogbigba ti gba laye le ni won Gidi wu eya juda o Emi oniya o baba Oba mi oba no Oba titi aye Oba to pa se fun to fun bo ti e o Ta lo tu le da bi Olorun Emi oniya ko meye ko meye o ti ya Emi oniya o Jesu bi o Emi oniya o baba Alagbara ina Emi oniya Jesu bi e Emi oniya o baba Tori enu mi ti koko kele ara mi ti koko Koko bata Emi oniya o Thank you, thank you Wa ma go Eyi ti mo ni ke mu eti aso yin lekan yen e tun mu E wa lo sodo awon to mo ri Olorun bi ti yin E ma dodo e ti o mo ri Olorun E lo si waju eyan marun te ba ti debe Oya e so fe ni e wi pe To ba mo re Oluwa o To ba mo re Oluwa o Oya tu ke Fi owo tun ti e fa owo tun eni yen soke owo tun iwaju eni to dey last fi owo tun ti e fa owo tun eni yen soke wa ma mi si waju ko ma mi seyin ma ja pa lapa o tora lapa gele lomi ehe ma mi si waju ma mi seyin ma mi si waju wa make sure pe o won e bo teni to mu dani yen mole inu orin ta fe po ma gbo wa so wi me e de ka ju mo fo pe fo lorun ori Atope lo ye wa Iyanu ni fere si gbogbo wa Ekori yi solu Alleluia Alleluia Ogo ni fun baba Afijo ilu ni Olorun wa Alaye ni oni obo se ye Alleluia Ogo ni fun baba Gila la so Jawon Jawon ti ku ti baba Ohun lo fowowo wa di oni Iwo lo so wa to gba wa lo wewu Ekori yi solu Alleluia Alleluia
mi ma ndo ta ba yin olorun ariwe ti po ju ariwe po inu mi ma ndo ta ba yin olorun now e mura yin ni meta meta e gbo ikilo to wa nbe ma lo sodo awon to le fi jo beat e ko seni ti oni mu gun ti e iwo na wo awon set e awon to ba mo pe iwo na le fi jo reje odo won ni o lo to ba lo sodo an ti o fi ma je won fi bread ko e lo mi obe se won na ti ra won set e be yen se ti ri won alright to ba ti dodo won oya meta meta lore o meta meta lore o meta meta lore o okan ni un wa te laye okan ni un wa te lesu okan ni un wa gba jesu ogo o gba jesu ton mo gba jesu lo mo ti de ni iye mo ti da laye mo ti di aiku bale oro igbala hun la ni jesu je iku ba ku ni jesu gbagu ore ofe sa ni jesu je oku fele se o eki gbe soke jesu o ma se o jesu o ma se o alawa de bi si ma se o alawa si Jesus, oh my Jesus, thank you, feel it. Feel when it all moves, feel it. Be wale ariwe po, mpariwo, mumbo. Now, oku oshukon ati ojo die ki onu impari. Afi 2011 leniye, afi bosi 2012. You wanna wawo? I want to offend denu denu. You should go when you lonely like denu denu. You go, I want to offend denu denu. Come we met ani nu one. To ba ti re eyan meta nu awon to feran wa lo sodo won to ba de waju won so pe awa omo olorun awa o fa yo sodun awa omo olorun awa o fa yo sodun so fun pa awa omo olorun awa o fa yo sodun ìṣẹ́jú márùn tó kù bá ṣe fẹ́ lò mo mọ̀ ẹ ṣe yẹn ní track 2 ẹ já lọ sí track 3 má ìṣẹ́jú mélòó ló kù márùn ni ẹ wá jẹ lù irọ́ ìṣẹ́jú márùn tó kù bá ṣe fẹ́ lórè mo mọ̀ faraba ẹ ní sùúrù bá ṣe fẹ́ lórè àwọn kan wà bá ṣe ń kọrin tó yẹ wọn jó bóyá nù wọn ò dùn wàá lọ sí ọ̀dọ̀ èèyàn mẹ́ta máa gbọ́ farabalẹ̀ tó o bá ti déwájú wọn ohun tí wàá sọ ni ṣé ń gbọ́ ọkú ẹ lọ sọ́dọ̀ èèyàn mẹ́ta tẹ bá ti débẹ̀ ẹ kàn sọ pé kí ló ṣe ìwọ ènìyàn tó ń rojú gbogbo. ṣó dáhùn ṣá sọ pé kí ló ṣe ìwọ ènìyàn tó ń rojú gbogbo. ṣó dáhùn lóhùn ṣá ṣó dáhùn ṣá. Àbí go down, go down, ẹ bèrè pé èmi lóde ìwọ alàyè tó ń rojú gbogbo. Kí ló dé down? Gbọ́nà èmi lóde ìwọ alàyè tó ń rojú gbogbo. Kò yẹ lẹ́dà ọba tó dà ẹ́ ìwọ tó ń rojú gbogbo. Kò yẹ lọ́rọ̀ ọba tó dà ẹ́ ìwọ tó ń fapá jánu. Kí ló ṣe ìwọ ènìyàn tó ń rojú gbogbo. Èmi lóde ìwọ alàyè tó ń rojú gbogbo. Ṣé o dá ọmọ ó yà sọ wípé yé ronú ẹ sọ fún sọ wípé yé ronú sọ wípé má ronú mọ́ sọ wípé yé ká ṣoṣo sọ wípé má bara jẹ́ ilọ̀ ọlọ́run ò lè ṣe náà ṣé
kankan wa t'Olorun o le se so wi pe ma ronu mo shut down o ya ko yi ko ba mi yi ko bere jo ko ba mi pe da yi oluwa oba orun yo pe ga yi yi yo pe ga yi oluwa oba orun yo pe ga o je yi yi Olorun adebisi yi oluwa oba orun yo pe ga yi yo pe ga yi oluwa oba orun yo Oluwa oba orun yo gbe ga eh yo gbe ga Oluwa oba orun yo thank you gbogbo kunrin to wa nule e pariwo hallelujah kan te nikan kan o keri alright gbogbo oni bi ti mo lo eyin obirin te wa nbe hallelujah kan ka gbo eh o ti ye mi kan ti mo fe fa yo mo ti mo mori pe okunrin po dada ju obirin lo so ti ya eyo okunrin e lo so fo obirin pe okunrin lo wa yi jesu obirin e sa ma woran wa okunrin lo wa yi jesu obirin e sa ma woran se ba won okunrin la wa yi jesu obirin e sa ma wo wa o okunrin lo wa yi jesu obirin e sa ma wo so pe okunrin ba ti gba blessing obirin e je lo joko okunrin ba ti jesu obirin e sa ma wo Ori ba ti gba blessing do bere sa ma joko Ori ba ti Jesu All right 1 2 3 4 O ti ya ijo eda ko pa mi jo Mami eri eda ko pa mi yo Owo eda mo ki e ku orire Ileri ayo atola buko gogo e sabi Inu le yi e o ni foju sunkun se Lo dede yi e o ni faragba we Mami lodun yi e o ni rogun ekun se Ajalu ofo ko ni yale gbogbo wa Eyin la lodu e o ni yale gbe Sera wa tenanti a o po letia Eyin la lady e o ni yale gbe Sera wa tenanti a o po 1 2 3 4 Ijo eda ko ba mi jo Mami eri eda ko ba mi yo Olorun adebisi Owo eda mo ki e ku orire Ileri aya tola rugo Thank you Now into business Mumbo E ja wo no business gangan Isedu meta to ku nkan ta fe fi sere Mumbo now Mumbo isedu meta to ku mú ọwọ́ ẹnìkan kó fi sábíà ẹ̀ báyìí irọ́ kò ń ṣèjà ẹjẹ́ kó mu ẹjẹ́ kó mu ó ní nǹkan tó fẹ́ sọ ṣé o ti rí mú ṣé o rí mú tó o bá ṣe wá fẹ́ gbádùn jésù tó ló ṣe máa fọ́ọ̀sì ẹnìyẹn láti jó kì í wá ṣe jó tán máa ń jó lójú kan má jẹ́ kó rìn ẹ́ báyìí lójú kan wojú ẹnìyẹn dáadáa ṣé ẹ ti rójú ẹ̀ ó yá sọ fún wí pé àjọ máa ẹ̀jọ́ yìí ni àjọ máa gbádùn jésù ni àjọ máa ẹ̀jọ́ yìí ni àjọ máa gbádùn jésù mọ́mí àjọ máa ẹ̀jọ́ yìí ni àjọ máa gbádùn jésù gan àjọ máa ẹ̀jọ́ yìí ni àjọ máa gbádùn jésù ṣe lájọ máa ẹ̀jọ́ yìí ni àjọ máa gbádùn jésù gan àjọ máa ẹ̀jọ́ yìí ni àjọ máa gbádùn jésù ń ṣe lájọ máa ẹ̀jọ́ yìí gan àjọ máa gbádùn jésù gan àjọ máa ẹ̀jọ́ yìí ni àjọ mi ò ní time tó pọ̀ torí àsìkò bí ọwọ́ méjèèjì sókè ọwọ́ méjèèjì yẹn bó ṣe ń gbé sókè tó o bá ti ń kọrin wà á máa fò sókè pẹ̀lú ẹni o ẹ̀yin mélòó lẹ fẹ́ lọ sókè rere láyé òkè yàtọ̀ sókè but òkè rere ni mò ń sọ ayé òdẹ pọ̀ ń bẹ̀ ayé òpọ̀ lókè ọlọ́run máa kọ́kọ́ já wọn kan gbọ́ kó tó gbé èèyàn kan síbẹ̀ ni ẹ̀yin ṣe fẹ́ lọ sókè rere ṣẹ́ ni ẹ máa fò sókè pẹ̀lú ẹ̀ wà á máa sọ pé òkè rere Ọlọ́run wá gbé mi sókè òkè rẹ̀. Wá gbé mi sókè òkè rẹ̀. Ọlọ́run adébí sí wá gbé mi sókè òkè rẹ̀. Wá gbé mi sókè òkè rẹ̀. Ọlọ́run wá gbé mi sókè òkè rẹ̀. Wá gbé mi sókè òkè rẹ̀. Tí ìṣẹ́jú méjì tó kù, fọ́nrán balẹ̀, ìṣẹ́jú méjì tó kù nǹkan tá a fẹ́ fi ṣeré.
farabalẹ wa lo ba awon eyan ti e awon to mo lawon ti e lo ba eyan marun to ba ti debe to ba aju won kan so wi pe to ba debe so pe eyan mi gogo oju yi ni o se gile wi na eyan mi gogo oju yi ni o se ti jesu yo fi fa mi goge eyan mi gogo oju yi ni o se elegbe tun pe gi ngbo eyan mi gogo oju yi ni o se eyan obirin ye gbo gile wi na eyan mi gogo oju yi ni o se ti jesu yo fi fa mi goge eyan mi gogo oju yi ni o se talarun yo fi fa mi goge eyan mi gogo oju yi ni o se o ti agbona o lori re da o emi re o thank you thank you mi o fe gba wa lasiko iseju kan atabo to ku nkan ta fe fi sere break it down thank you now iseju kan atabo to ku o ta fe fi sere eyin melo le ni owo mejeji ti o de dun yin owo ye odun yin now se beyin le ni now wa wa ka wa fi osu eyo kan to ku ku iyen ni pe o ti la gugu odun ija layo wa ka eyan mejila farabalẹ 1 2 3 4 de ori mejila ti mo ba ti ni patewo yaya si baba eledu mare wa ni atewo yaya wa wa je ko wero ni wa ti eyan mejila wa lo patewo yen 1 2 atewo yaya si baba eledu mare atewo yaya atewo yaya ya si baba eledu mare go ti lo iseju kan to ku o ta fe bi ise kan atabo mo pe lekan eyo kan to ku lele o ta fe bi sere ma leyin emi nsin mo fe ki olorun tun itan aye gbogbo wa ko awon story to man so seyin yen awon story kan kan mo fe ko ba osu yi lo olorun tun itan aye e kan now wo nkan kan to ba ri anything towo e ba ba ko gbe nkan yen soke bo jaga gbe soke bo je table pe soke to ba je bible anything to we ba ti ba pe soke farabalẹ wa gorin daada o farabalẹ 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 eh eh am protest so lo ni farabalẹ farabalẹ ni suru je kon gbo orin yen daada ko to lulu si ma gbo wa wa korin yen bi igba to ti korin kankan lataaro rara wa fi gbogbo emi eko bo se ma korin ma gbo wa ni oh lord I am tired of my story. Oh Lord, I'm tired of my story. Oh Lord, I'm tired of my story. Lord, I need testimony. Oh Lord, oh Lord, I'm tired of my story. Se won se farabalẹ ori yen ko sori to gbọdọ ba e loju kan bi to duro si yen wa ma so fọlọrun ni gbogbo itaye gbọdọ change ninu osu ni wa ma kon oh lord I am tired of my story. Oh lord I am tired of my story. Oh lord I am tired of my story. Lord I need testimony. Ago mẹ́ta ni wọ́n á stop farabalẹ̀ ẹyọ kan tó kù rèé wá ṣé bí ìgbà tí àwọn olóṣèlú fẹ́ campaign ṣé mọ̀ pé tí wọ́n bá campaign wọn lè wọlé ìbò family wọn nìkan ni ó dìbò fún wọn ìwọ náà lọ campaign fáwọn èèyàn kán lè bá a mọ̀ pé ayọ̀ tó wà ń bí ọwọ́ ẹ ló wà ó dẹ̀ ń mú lọ lé
Now, wa sare lo si waju eyan mesan. To ba ti debe, oke, won lo so fun won wi pe mo ma yorele. Mo ma yorele. Mo fe mo bo. Mo ma yorele. Lori ja Jesu Kristi yo wa. Inu mi dun pe time ti mo korin yen gogo ni baba wa sori oke daddy e ma ti lo baba lorin won a de gbodo ma ko ka to lo ewo ni abo iseju mo nbo e farabalẹ o baba e lorin a de gbodo ma ko ka to lo eno ikayo kan si baba bi ton wa yen iwo to ba de na ti yen na you sabi o se ti ri na daddy oh god se ti ri na baba ola un to be le ginyo ni le ona lagbara ogoko ma fi asile fun ya je lo ila ila ya le tun ma re baba mi tun pepe kun alamo to bo re do ba to were omo dake dajo ke lejo o ni gbagbo abi amo bo dagboro goro ti po mo e lakun ye ola wa de mi si o baba e gbo kino tun fe ri oluwa o se fun e bo daddy mo ni gina tun fe ri toluwa o se fun e bo lowo lowo o ba won lowo lowo mo nko le mole o ba won ko le mole o da bo bi mole mo o ba won bi mole mo o po gina tun fe ri toluwa o se fun e isowo gbe porun ati isowo gbe fila o ba mi ti won ti je awon bawo awon woyo woyo jibata jibata o awon were ina lajo baba ina lajo won lokogun o amen ta lo fe to fe ti jesu lara daddy ko na wo e soge emi na wo mi e ko na wo e pariwo pe ko ni da fe ni to ba ri e fi e soro mo bo eni suru wo yo kan to ku to jori baba to ma fi kun eno wo yen si waju to ba se fe ki ogo e to laye to ba se fe ko go awon mo e to ba se fe ko go dile e to be lo se ma korin yen to ba korin kinkini ogo kinkini lo mu lo to ba yanu korin gan ogo nla lo gbe lo badi a fe pe yin loruko sa mo fe ki gbogbo eyan pe yin loruko mo mo pa to be sugbon pelu ore ofe eno wo wa pariwo gan wa ni adebisi o elegu o tori ma je mu sese bere mi elegu o adebisi o elegu o tori ma je mu sese bere mi elegu o oye wi pe elegu o elegu o lori ma jesu elegu o elegu o adebisi o elegu o tori ma je mu sese bere baba o ba ti ku ti baba o ba ti ku iyawo won o ku omo won o ku idile won o sa isan ijo yi na o godo ku na ma so we ba wa so pe ijo yi o elegu tori ba je mu sese bere mi ege gbe soge ijo yi o elegu tori ba je mu sese bere mi oye mi pe elegu daddy adura gba ti ba sha lai so mo pe ni bibeli so fun mi e gbo igba ti ba ko ti so mo pe ni bibeli so fun mi daddy oro bi mo jesu le keji ka to ma lo ya to si ti ta koko to waye akoko la bi lomo ipopo o dagba beniyan se un dagba o je o mo beniyan se un je o ba wa pe ni ile aye o ogbon odun to si tun wale odun meta bo gbapo gbapo ise mi mo lo faye re se aye o mo won ku lo ko le be aye binu won kan jesu mo gi won de lati e ku ojuri to o ku o si jim de lojo keta aye akoko to wa re e o daddy igbe yi ni yo se ami fun gbogbo wa bi jesu ba bo le keji o
igba yi la fe niyan gbogbo la mi sisi sisi la mi joba sodi ti an wi won le ni ti o ba koni le ra koni le ta koni le so taye mu se pelu ijiya pelu inira aya wa iku iku asa oni ya ni o je pasa pasa ya to ba kuno lati ba jesu lo mommy o ti toro amo poro sugbon mele se emi awi ma so tenu mi jade oro igberaga itoju su mi igberaga lo si wa soko eru igberaga fe mu wa dogba pelu olorun wa oro igberaga si wa lo soko iparun ta ronu ta lo si ile ologo e wa gbo mi eniyan mi eniyan mi gbo mi ye ati gbo pe ke je mimo be mi se je mimo oya bira re oni gbagbo afenu je bawo lo se mole pile ita fun o pe ko mole kori kori tabi wura lo fi mole pile ti e pastor eleri ege sira baba sira bobo woli ege aturota didiro fufu lode baba ijo ameye mesin re fe pastor abogi bope baba ijo elewu sina to je ni lana omo ijo maradona ojise iro christian ele pe onigbagbo to jale atati alara shaki tara bi bodo geti e sele pelu methodist keru musera fu pentecostal ijo etebo mi apostolic mo bere ni se pile yi la fun won pe ko mole ewo no be joking matter no be them say oh whether you like make you say my impossible you and your grandma ti yeah. You go suffer tribulation of the end time your yibo repete no go escape you oni ya ni o je pasa pasa yo to ba kuno lati ba jesu lo egbono aboro la so fo monu wa bi to ba denu re o le do didi gbo ma se gbagbe pe aye loja orun nile iya to la wa yo e ojo to ko bo ba o lo bawo lo pi o ti ri fu o shout hallelujah. Shout and come on, hallelujah. Ah, this is wonderful. In fact, Jesus is here right now. God is here right now. Holy Spirit is here right now. Hello. Ah, please point your finger at there. You will pray like this. You banit one by ye, but one to kini. The Bible says after the use of the code, they renew, reload it. So we are the good twins. Hey, grace and the anointing. Oh, dear, fair, dear, couple with authority. To get things done. In your life. Receive it. In Jesus' mighty name we are praying. As we have said, so shall it be for them in Jesus' name. The Lord will preserve you. The Lord will protect you. You will not be assassinated. You will not be attacked. In the name of Jesus Christ. Ah, oh God. It's great. Oh God. This is great. Please, go and have your seat. Hello. Hello. Put your hand.